glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pipe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o amu e se bi oba Olorun Mustafa o amu e se bi oba igbagbo ni ko ni wa ẹyin omo Olorun alaafia ni fun yin o tun ti ya ni owuro ni e tun je ka lo gba ase oro lati inu wuri ka tun lo gba imokun imo ka lo gba oyikun oyi ka lo fi ọdun kun ọgbọn lati inu wuri Olorun alaye ki rin ajo wa ni ọsẹ yi ko tun le ba yori si rere e farabalẹ wuri Olorun alaye ti nbẹ ni kale lati pa ase oro sayi onipojipo eniyan ti yin ni ke ti mi igbagbo yin ko duro sansan ki Olorun ko le da wa lohun mo wa gba ni adura be se n gbo wa se n wo wa pelu idinu ati ayo ati alaafia gbogbo n ta fe ko di sise laye wa a di sise e ku kale je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nasareti aye re ma fo amen mi o ma agbara to n da oduro ati ase to n da oduro bi woli ni emi so ni oruko oluwa ni bi ti aye da oduro si ti won je ko raso ogo yen wo loruko Jesu orun fa o gade loruko Jesu amen lo jagbangba amen ogo ra fa o amen gba so ogo re pada amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo Mustafa JP baba sebi oba lati jo seed of Christ Golden Church Land of Reality Worldwide ti olu ijowa wa ni gbaremu idiobi ni ilu Ibadan ile sale ri kan o ile sha for Christ 2021 open air crusade apostle doctor smo Mustafa baba sebi oba wolu ile sha wa otia ṣẹ́dẹ̀dúṣẹ́ yẹnu kankankanka máa ṣẹlẹ̀. nínú ìsọjí alágbára láyé. ilé iṣẹ́ for Christ 2021. ìfáyẹ̀ ìrànlọ́wọ́ látún kẹwàá kórí ẹ̀. ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday. May 5 ní ti wọ Saturday May 8 ọdún yìí. báago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rin. nígbàgede ọwọ́ òbòkun tilẹ̀ ìjẹsà. eréjà square roundabout iléṣà. bàbá ṣe bí ọba. apọ́sítì dọ́tọ́ Sẹ́mu Mustafa Jébí ń bọ̀. pẹ̀lú àwọn gbẹdúgbẹdẹ ìrìnsẹ̀ Ọlọ́run aláyè tí wọ́n jọ máa wà ńbẹ̀. láti ṣiṣẹ́ wòlíì gbàdúrà fún onípojúpo tó bá wà. tí ẹ náà ní sọ̀rọ̀ ó ṣe o. olúwa ti ṣetán láti gbé olùrànlọ́wọ́ ńlá dìde fún ẹ báyìí. testimony rẹ dájú tó o balẹ̀ wá o. wọ́n máa celebrate ẹ lọ́dún ìgbà bẹ́ẹ̀. torí pé Jésù lọ́lúwa. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára ṣẹ́ tí ò yí padà ta ní ń bọ́ mi tó gbàgbọ́ ní orúkọ Jésù ogun orúkọ ní borí ẹ wà á dẹ̀ rí ànúgbà Jésù olúwa wa lórúkọ olúwa ìyanu àṣẹ láyé lórúkọ Jésù ẹ káàbọ̀ sí abala àlá àlá tí ó wà níwájú mi bí ìránṣẹ́ ìlóhun lálàá lójú àlá rẹ̀ olóhùn orí igi ọ̀sán tí ó dẹ̀ so tó dẹ̀ dára òun dẹ̀ pinnu láti gun igi ọ̀sán náà ó dẹ̀ gun igi ọ̀sán náà ó dẹ̀ lọ ká ọ̀sán ó dẹ̀ mú ọ̀sán ìgbà tó máa fi padà wá báàgì ẹ̀ àpamọ́wọ́ àti bíbélì ẹ̀ kò dẹ̀ rí mọ́ ó dẹ̀ wá tó fi tají kò dẹ̀ rí igi ọ̀sán ó túmọ̀ sí ọmọbìnrin tó lẹ́wà tí ó dára tí ó ń bọ̀ níwájú rẹ ó dẹ̀ máa wò láti mú nínú ọ̀sán bẹ́ẹ̀ tó o bá ti dánwò number one o ma gba ìbùkún kúrò lọ́wọ́ rẹ báàgì túmọ̀ sí ìbùkún ènìyàn èkejì bíbélì o ma gba agbára kúrò lọ́wọ́ rẹ ìtọ́ni ní àlá ọlọ́run ti ń bá ọ sọ̀rọ̀ ìwọ láti gbọ́ lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ ẹnìkejì láàlá olójú àlá òórí sì kíyèsí olówó bàtà kan tó ń fẹ́ mú jáde ó ní ẹnu ẹ̀ ó ti bàjẹ́ ó ti bùdànù òun tó mú ìkejì
o na tun se be o de tun ya legbe o wa wo ile bi kayefi to fi taji ituma laare ni pe o gboro kiesa dada bata tumo si igbeyawo ni igba miran bata man tumo si ise gbadura lori igbeyawo re ati ise re loruko Jesu ko ne baje amen ogo aye o ne bori e amen eni lala loju ala lo ma lala ile mo le mo loju ala e o ma ri pe o ma nta Richard card ti o ba nlaru ala eleyi to ba nlala ise kan to ko to de seri bo to wa fi nlala pe o nse to ba ti nla gba kini gba keji gba keta o ni lo ki enikan kan ko e nipa be ona ma la fun o olukuluku lo lo ma nla ona fun so nipa Richard card tita o tumo si pe o ma rona lo lo dawole bo ti ko kere to lo bere rowo be loruko Jesu wa se aseyori amen elena lala won loju ala won won la won ma ri pe awon ma ri omo kekere loju ala sugbon loju ala ya won ko korira e awon gba mira won ma na omo na loju ala won ni koda awon to la kan ni jeta awon ri omo kan to jo omo awon ni oju ala o to jo omo ni bo won kan ti awon ma na so mi pe o ti ma sele be dada iro ala bayi ko dara to ba ri omode loju ala ko famara ko bun nkan ko fun oni nkan awon kan to dara niyan to ba binu so omode loju ala abi omode binu so loju ala ohun lati gbadura ki olore ko mba kei si o so tori na wo oju awon omode se tora anu fun won dun won ninu ko de gbadura loruko Jesu ogun ayo ne bori e amen mo gbadura fun gbe to ngbo mi ta ba ri idanwo kan abi owo kan to yo lenu latoju ala loruko Jesu o ya ko pare amen ora anugba amen Jesu oluwa wa amen olorun mustafa mi o lala baro wa sore imajesi ile oni o potosu olorun mustafa mi o lala baro wa sore imajesi ile oni o potosu ala to po ni ipa ati agbara gbogbo ipa ati agbara o nbe ni owo re eni ba gbekele yo ri dalare ati isegun mo duro ninu oluwa mo kede saye re bayi agbara olorun o ya ko daso go won loruko Jesu amen Jesu oluwa wa amen loruko Jesu oro ra dayo amen a mo fe gbadura ni oni Saturday ope ose mo fe gbadura fun o gbogbo Sunday to wa ninu osu karun ibi mi patapata la ma fi ta ororo si ori awon eniyan papa ni headquarters nitori pe o je osu majemu nitori na ororo bodo ma kan ori awon eniyan ni awon Sundays to wa nbe beni gbogbo eni ba gbagbo mo wi loruko Oluwa aso oko yen ti aye ti gba tipetipe ti won wo ni aso ogun iwo ti bo aso ogun danu o ya gba aso ogun re pada amen o ya gba pada amen Yesu Oluwa wa amen ase kan lo ma n da aso ogun woyan ase kan lo ma n bojona ase kan lo ma n da aso ogun woyan ase kan to ni agbara ju ti mo fe so nipa e ni ororo ase ororo agbara nbe ninu ororo npo papa julo akanse ororo ti a ba ya si mimo pelu oro Olorun ti a si di lamure pelu oro re ati oro gbolohun awon angele awon ele ma se ise agbara iran woli ni a fi asiri ohun ikoko fun mo de setan lati fi han bi wo ba setan lati gba loruko Jesu aye ra fo amen so do je kankan tele oluso agutan ni eni kankan o mo baba re gan lo ni awon agutan ti won so so ko se to da mo ko je kankan amo ni ojo kan oba woli pade e ja wo Samuel ke ni ori ke wa a kan ka ese kini ati ikeji wa ri to sele yes Samuel si mu igororo woli Samuel o mu igororo yes o si tu si ni ori o de da sori e o si fi enu ko ni enu o wa fi enu ko ni enu
o si wi pe o si wi pe ko se pe nitori ti oluwa ti fi ororo yan o ko se pe oluwa ti fi ororo yan o iran woli ni ma yan oba iran woli lo ma yan ijoya se lati orun ni a fi fu woli lati se be yes ni olori ni re aha nigba ti wo ba lo kuro lodo mi loni bo ba ti ku o bi bayi o iwo ri akunrin meji aha ni e ba ibo jirakeli yes ni agbegbe benjamin aha ni sesa yes won si wi fun ope won wi fun ope won ti ri awon katakata ti iwo ti jade lo iwa bo ba ti kuro nbi gbogbo to soro lodo re o bere ti ni ri pada ala nu ma wa ori oju ere o ma wa ori o wa ran so tele lo ka dada wa ri pe gbogbo iran yen lo se mo so tele saye e ni oruko oluwa to da aye ati orun ase ati agbara mi ororo nje ko ma rojo le olori bayi loruko jesu ki itare ko yi pa loruko jesu amen baba ti da oro sori eniyan aso ogo o ma se kini o ma so kale saye eniyan itanyan ma yi pada iwo ni ko gbagbo be eyan ba ti gbagbo ise agbara ma sele laye eniyan mo kede saye e loruko jesu aso ogo re ni o ya gba loruko jesu amen video je nkankan tani mo dafidi in fact ta ba lo wo mi mo to ba wo chapter 16 for samuel yen to ba pe 11 lati bere ni o ri wi pe won ti gbagbe esoko ero sef mi kin wo yes samuel si bi jesse lere pe samuel be lowo jesse pe gbogbo awon omo re ni wo ni hin bi se gbogbo omo re na ni nbe bi ti oluwa oja kankan nu won o si na wi pe eh abi kai won ni oku lagbo won loku lagbo won yen wa loko yes sawo aha o so agutan o nso agutan somebody say we fu jesse pe aha ranse ranse ki o si mu wa lo mu wa bayi nitori pe aha awon ki yo joko a o ni joko titi awon fi de hin yi yes o si ranse o si ranse o si mu wa aha o si je ni pupo o wa je are wa eniyan yes ti o le wa loju aha o si dara lati ma wo o dara lati ma wo oluwa si wi fun pe oluwa si wi pe dide dide ki o si fi ororo san ni emi a ara mi si enikan bi beli wi pe mo ti ran se mi dafidi ti mo fi ororo mi yan ara mi si enikan to ngbagbo ni oruko jesu ani ororo ogo ni adale olori oruko jesu amen adale olori amen okugbo lo kan be nitori pe ona ni eyi on iwo na le ni na I so pe mi le ni na emi le ni na emi Olorun ti si awari emi mo lu to wa to tin gbo mi mi ma gbegbe to wa to tin gbo mi sogun aran mi si o ni oruko oluwa ti o da aye ati orun loruko jesu aye re ma fo amen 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 ya lo si psalm 105 eka ise ketala ikerinla ati ikedogun eka jade kilo wi nigba ti won lo lati orilede de orilede ase kan lo ma wo aye niyan ti aso ogo ma de ti aso ogo ba ti de won ni won ma lo from one country to another wa ma lo ati orilede kan de orilede kan o mo ye igba to ti refuse ni visa lasoko ase kan lo di omo le on lati ja tori pe nipa ororo gbogbo ide ma ja patapata ibi to ko wa to ba gbagbo ase ogo ororo yi o kan lara loruko jesu o ya gba ogo re amen yes lati ijoba kan de odo awon eniyan miran lati ijoba kan de ijoba miran yes o ko si je keni keni ki o se iwo sisi won aha ni tota o ba won ba wi nitori won so gbogbo en to ba fe di olowo olowo ma ba e mo pa lohun be ni ti eni kan ba hale pe kan bayi lo fe se won se kan bayi tolo o ba ti gba fun ko si n to le se a hale lasan ni sugbon mo gbekele olorun mi to da aye ati orun aso ogo re ti aye gba loruko jesu o ya gba so ogo na pada amen yes pe e ma se fi owo ka eni ororo mi e ma fi opo ati e to be leyin ororo ke la buda gabo se gabo ni oruko oluwa mo fun ope gbogbo eni ba fowo ibi kan loruko jesu owo yin agbedanu amen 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 laaro yi lagbara olorun eh isoje alagbara ti sele lowo lowo ni ilu ilesa laaro yi lo ma wa si apa kan
o ma je sami ororo gbogbo eniyan pata la o da oro le lori ta ba ti de headquarters lola a o tun se be bakan na ma mura sile nibi to wa e darapo mo lori Facebook baba se bi oba prayers link bi oluwa tin be ti emi re wa ni waju oluwa ti emi duro gbogbo alagbara to ba lo fe gba so go lara e pada loruko Jesu ina ma jo won amen ina ma jo won amen oya gbagbara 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 oya gbagbara ki tere yi pada Jesu oluwa wa amen ilo jasi amen amen oruko yin ati bi ti e tin pe akolake Lawrence latiko kini to luwa se fun yin ma ni akoko mo ni osa ko bi 20 years ko lo 20 years osa so so wa mbe mi fi de one ni lo ni de le se ni ba du ose kon ti mi o ba logun wahala ni o nba to wa lo mo wa ni o lo abi ko lo o lo abi ko lo o ti so su meta bayi mi logun mo o ogun di se niyan mo ba mo fi lo o hallelujah baba ko tu omo mi ko wa lori e igbese bi 2 million en 2,200,000 le bank gbe fi re agbe wahala de mo wa be se do Olorun baba soju oba o ti ma se fi o bank gbe fi re agbe pelu ore ofe Olorun awon ta je lowo eyan tun di de nbe to tun fun ni owo yen ta to wa di pe o ko ko re di o gbe ti tin gbe o to jade ni season so awon ebi ara ore won tun wa di de won wa gata o Papo de bi jo keni ni mo se rin lojo yin wow be se wa ti di France fun mi hallelujah ni mo se born yin hallelujah o oro mi teri abi ko teri o teri eni to bere se rere dandan ni ko se ase pe ni toruko re ni mo fun yin pe ogo to se ko ni gberi mo loruko Jesu ni bi ti ogun ku si emi mo ma se wa loruko Jesu gbogbo n bá ti ń gbọ́ ẹ̀rí ìbá àjẹpá àwọn náà ní ọ̀sà ọlọ́run ṣẹ́gun ẹ̀ lórúkọ Jésù tí ní sáìtì ẹni bá jẹ gbèsè lórúkọ Jésù ọ̀run san lórúkọ Jésù béèyàn bá ti gbàgbọ́ ìyá ló máa ń ṣẹlẹ̀ lórúkọ Jésù kí ìyá ni wọ́n máa tẹ̀síwájú lórúkọ Jésù ẹ̀rú dẹ̀ máa yin ọlọ́run Jésù olúwa wa. Ìwọ lè rí kọ́ máa mi sáré wá gba ìgbàlá rẹ̀ o. O ye gbadua ni oruko Jesu en to tile ko go mo mi to tun ba mi wa kokoro o ye so pe ki Olorun se bi o ba ko na pa o ye so di adua oruko Jesu oruko Jesu oruko Jesu en to tile ko go mo mi ko tun ba mi wa o ye so di adua o ye na pa o ye ba mi wa o ye ba mi wa o ye ba mi wa o ye mi pa o ye na pa Oluwa mi, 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 Oluwa mi,
Oh, Lord, that's so good.
0704178-0219 Send the message yes or delay 08082088888 Loruko Jesu orore adayo Amen T'olong ba fisi o lokan Lati se onko fun ise yana sheyi Lati yana program we lowo Abi you wanna ofe contribute Si ise yana sheyi Konan ba isile 30 32 67 02 85 Mustafa Solomon Moses Loma Bejade ni Fourth Bank loruko Jesu aye ra fohun amen eyin olojo ebi oni e tewo yin mo fe gbadura fun yin eni to da aye ati orun o ma fi re le olowo amen o ma da olare amen o ma da olare amen o ma da olare amen eyin oni wedding anniversary orun ko gbadura fun yin igbeyawo re ma fohun amen o ma fohun amen o ma fohun ni wo yi amadu e o ti wa ninu ogo olohun ko se be o ko selaye yin e ti ra anugba amen Jesu oluwa wa amen mo fe ya apere agbo yen sinimo
bo de fe ko gbagbo ninu e apere gbagbo won yi o se si agbara wa de se itu sile awon eyan ni testimony ni ojojumo nipa apere gbagbo ti aloyi obere kan so testimony kan fun mi lana ni ilu ilesa o ni agbara o so fun mi pe lati igba to hun tin rin rin ajo pe o mo padu a ma ngba o o ni but o mo pe yanu be pe o mo nsele o ni won ti soda bi eni ti o ni lari laarin egbe o ni sugbon nigba to bere tin gbe ire owuro o ni ase bayi lolohun ti mo yi gbe aye niyan pada o ni tan yi pada parapata adura gba be eyan ba gbagbo pelu apere gbagbo re mo gbadura loruko Jesu aye ra form eni kan send the message o ni kini apere gbagbo apere gbagbo niye ohun to gbagbo ninu e ororo ta so nipa e apere gbagbo ni omi apere gbagbo ni o boya o ti kole kan ori ko o wa buye pe dani apere gbagbo ni to ba ti gbagbo iyanu ade sele loruko Jesu wa ri iyanu nitori na gbogbo owo mi soke mo ya apere gbagbo won isi mi mo ibi kibi to ko wa ile kile to ko wa mo pa ni ase Jesu fura re o ya ko fowo kan ko fowo kan ko fowo kan ko fowo kan ise agbara ma sele ise iyanu ma sele o ya gba iyanu re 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 aye re ko fo gbo adura wa de se bi oba Jesu oluwa wa amen e mo gbagbe lagbara olohun to ba ti de ore meji o ba oko nbe ofe yo gbe wa si church ni aro la Sunday bakana ni Ewo Road o ma wa nbe e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi do aye ira fohun o le ma dara fun wa ko ju se le kan so fun pe emi gogo le ri ko ta lo ni osi woli e so fun pe ta gbole won lo ti run o ire te ti gba loni ayo te ti gba o nba nta ba nta to jere o gbadura satani o ni gba mo yin lowo e tun fe kuro ele ko tun waye e darapo mo wa lohuro la la gogo marun abogoro si ago mefa oro titi gba na e lo nu aye ke lo sirire o digba